ero ya o iku se biere iku pela ogbe iku po baje o kanrin kese oku talama lene lola dabo lola dabo oku talama leyin lola dabo oku talama leyin lola dabo iku se biere iku pela ogbe iku po baje o kanrin kese oku talama lene lola dabo lola dabo oku talama leyin lola dabo oku talama leyin lola dabo iku se biere iku pela ogbe iku po baje o kanrin kese oku talama lene lola dabo lola dabo oku talama leyin lola dabo. Thanks for watching. Drop a like, leave a comment, and don't forget to subscribe at Bosse Fayale TV.